Orúkọ mi ni Ọba Ìṣòro Oyèyẹmí Ayẹni, ọba Amúbò Ọbàtálá tìlú Ilé-Ifẹ̀. Nǹkan tí a ń ṣe ọdún àwọn baba ńlá baba wa, bàbá gbogbo orúnmọlẹ̀ pátá, bàbá gbogbo òrìṣà, ọdún Ọbàtálá, Ọbàtárìṣà, ọba takuntakun lóde ìrànjé, ọdún ẹ̀ là ń ṣe lọ́wọ́ báyìí, tó jẹ́ ọdún àwọn baba ńlá baba wa, ọdún Ọbàtálá. Ọdún yìí ó jẹ́ ọdún tó ṣe pàtàkì fún gbogbo olórìṣà, onímọ̀lẹ̀, onífá. Ó jẹ́ ọdún tó pawápọ̀, tó jẹ́ ọdún ńlá káàkiri àgbáyé. Àdúrà yín á gbà, ìbéèrè yín á ṣẹ, ní wá lásán. Mo lórúkọ bàbá tèmi, ẹ lórúkọ bàbá tiyín, bàbá ẹ lórúkọ bàbá tiẹ̀. Kì í ṣe gbogbo wa lọ́mọ Oòduà o, ọmọ Ọbàtálá là wa. Onílẹ̀ ló dẹ̀ ń rìn, torí gbogbo ilẹ̀ yìí Odùduwà tá ń sọ yìí, ó bá Ọbàtálá ń bẹ̀ ni. Ọbàtálá ló nílẹ̀, òun náà ṣe máa ń sọ pé onílẹ̀ ló láre. Ọbàtálá ni wọ́n ń ké sí ńbẹ̀, òun ló nílẹ̀. Ó gba àwọn èèyàn, ó gba àwọn mọ́ra ni. Òun ni ó ṣe jẹ́ pé wọ́n ti máa ń pè ní bàbá arúgbó. Rí wípé nínú gbogbo òrìṣà kò sí òrìṣà ńlá kankan mọ́, òun nìkan ni òrìṣà ńlá, wọ́n fi ńlá sẹ́yìn ẹ̀. Òun dẹ̀ ni bàbá arúgbó, òun ni alábàá, òun àti àṣẹ. Òun ni ó jẹ́ gbogbo bàbá gbogbo orúnmọlẹ̀ pátá, òun làgbà òrìṣà. Ṣé rí tí wọ́n bá sọ pé ẹni tó lọ́mọ lẹ́yìn jù ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé, Ọbàtálá ni. Ara contribution ni pé ó mú ọdún yìí, ó mú ọdún ìhun ìṣẹ̀ṣe, ó mú fẹ̀ sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ rí wípé ìṣẹ̀ṣe ti ń parẹ́ lọ, ó ti ń rá mára ẹ̀sìn, tó dẹ̀ jẹ́ pé òun ni àgbà ẹ̀sìn. Ṣùgbọ́n nínú wípé ọdún yìí à ń fẹ́ lójú lọ́dọọdún, tí ẹ bá ṣàkíyèsí àwọn tí wọ́n ń ṣe ọdún àwọn oúnjẹ́sùjésù àti tàwọn oníyàláò, ìjọba kà wọ́n sí ju àwa tá a jẹ́ àgbà ẹ̀sìn lọ. Ìdí dẹ̀ ni wípé wọ́n rí pé ẹ̀sìn ó ti ń parẹ́ lọ. Ṣùgbọ́n báyìí adúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmọlẹ̀, adúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, adúpẹ́ lọ́wọ́ àwọn baba ńlá baba wa pé ìṣẹ̀ṣe náà ó ti ń gbayé lọ. Nígbà tí ó bá gbayé débi tí ó yẹ kó gbayé dé, ẹ̀tọ́ wa náà látọ̀dọ̀ ìjọba a máa dọ́dọ̀ wa. Ẹ̀tọ́ tiwa náà sí ìjọba àwa ń ṣe, torí àwọn lè wà lórí àléfà ìjọba. Káwọn pawó kákóró wọlé ká ṣe. Ṣùgbọ́n ọ̀nà tí àjàkálẹ̀ àrùn ò fi ní wọ̀lú, tógun ò ní wọ̀lú, tí dààmú ò ní wọ̀lú, tí àwọn Boko Haram tán ní lágbára lórí wa, ọ̀nà yẹn ni
àwa máa ń sán nídìí irun mọ́lẹ̀. Irú èní báyìí àti jáde lọ látàárọ̀, kọ́lọ̀ fún alálàáfíà kó ìsàlá fún alálàáfíà. Ẹni tí ò bá lálàáfíà ò lè sọdún yìí. Ibi tá a ti rìn lénìí a ti fẹ́ tó gókọ̀mọ́ àti fẹ́ tó báyá bíi 20 mile, tó dẹ̀ jẹ́ pé àwa náà lẹ tó ń bá sọ̀rọ̀ yìí kì í sú wa, kò dẹ̀ ń rẹ̀ wá láti ṣe ètùtù ìlú yìí, láti ṣe ètùtù Ọ̀ṣun, láti ṣe ètùtù orílẹ̀-èdè Nàìjíríà kí wàhálà má fi sí. Ṣùgbọ́n ẹ̀tọ́ tiwa, wọ́n ní àwa tá a dúró ti òrìṣà ńlá, wọ́n ní àníjogún òfo, òun làwa jókòó wípé bó ti wù kó rí ẹ̀tọ́ tiwa wọn lè san mọ́ ti àwọn tó kù kan jẹ́ pọ̀, tiwa náà ìjọ kan máa jọ kan ó máa tẹ̀ wá lọ́wọ́.
Orúkọ mi ni Ọba Oyèyẹmí Ayẹni, ọba Múbò Ọbàtálá ti ìlú Ilé-Ifẹ̀. Oríkì tèmi ní ibi tí mo ti tó jẹ́ ọmọ òrìṣà tààṣẹ lọ ní ìlú Ìkàrẹ́ Àkókó. Wọ́n máa ń pè wá ní ọmọ arọ́gbọ̀ funfun, ọmọ arọ́gbọ̀ gbálí, ọmọ arọ́gbọ̀ gbanà, ọmọ arọ́gbọ̀ fàbìnrin mọ́ra, ọmọ aṣàkókò rìgbòrìgbò, ọmọ olókè méjì takọtabo, ọmọ arìsún gboyè lọ́ọ̀lẹ́, ọmọ arúkòkò dùgbẹ̀, ọmọ amúyán tọrẹ mọ̀móyè bá rẹ̀ tọrẹ. Ọ̀gbọ̀n náà ni mo wọ̀ yìí, ọ̀gbọ̀n náà ní aṣọ tí wọ́n ń kì wá mọ́ pé ọ̀gbọ̀ ká máa la àárọ̀gbọ̀ gbálé, àárọ̀gbọ̀ gbanà, àárọ̀gbọ̀ fàbìnrin mọ́ra, ọ̀gbọ̀n náà ní. Torí ọmọ òrìṣà ni wá nílùú yẹn, a kì í sọmọ àlè, inú ilé náà láti lọ. Àwọn kan wà lọ́hùn báyìí wọ́n ń sìn òrìṣà, àwa kan wà ń bí ní orí irun bàbá wa ń bí, àwa náà ń sìn òrìṣà ń bẹ̀, àdúrà wa dẹ̀ ń gbà. Mo fẹ́ fàsìkò ìwúre ní orúkọ bàbá wa Owómẹ́ta Dàda kan ọmọ Ọ̀ṣunfúnkẹ́ ọlọ́jà ìrànjẹ́ ìdìta, ọba léṣù àṣẹ, àrólé Ọbàtálá àgbáyé. Àdúrà gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, àdúrà yín á gbà o. Ẹ̀sọ́ ọdún ni ẹ sì tẹ̀mí o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di, ẹnu tí ẹ fi ń sọ̀rọ̀ ẹ ní dodi o. Akànfàsìkò ìrọ̀ wa, ẹ mọ̀ jẹ́ ká mú ogún ní àwọn baba ńlá baba wa, ẹ mọ̀ jẹ́ ká dà sígbó. Àwọn òyìnbó wá síbí, wọ́n fẹ́ kọ́ Yorùbá, wọ́n fẹ́ kọ́ bá a ṣe ń ṣe Ọbàtálá, bá a ṣe ń kí Ọbàtálá, bá a ṣe ń bọ Ọbàtálá. Àwọn òyìnbó fẹ́ kọ́, àwa tó bí gangan à ń sá sẹ́yìn. Ọlọ́run Elédùmarè kò ní ṣe wá lọ́mọ àlè. Inú wa dùn o láti ìsìn títí dàmọ́dún, ire ọdún bàbá yèyé àtàwá lórí ọdún o. Àtàlàbò wa ọjọ́ bí apàwá mọ́, ọjọ́ rí aṣíwá sílẹ̀. Tán bá ti pàtẹ́ ọmọ ajá wọn níṣe ló máa ń dẹ àdẹ owó, àdẹ ọlá, àdẹ ọlà. Kíkún nílé kíkúnkún, ilé wa kún fowó, akúfọ́lá akúfọ́lá. Ajé kì wọ́n lẹ́sẹ̀ bàbá yèyé, owó ò ní tán lọ́wọ́ wa o. Ìtàndí àkèrè, owó ò ní tán lọ́wọ́ wa o. Àtiná àtilò, àwọn èèwọ̀n jagunjagun, àtiná àtilò kò ní wọ́n lè kọ̀ọ̀kan wa o. Ẹ̀yin tẹ́ ẹ wá, àdúrà yín á gbà, ìbéèrè yín àṣẹ o. A rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ o. Ipa òrìṣà o. Àjẹ́bàtálá tọ́lú àmì láṣẹ o.